gbogbo wa fọlá o ọlọrun lo ṣọlá o emi kọ rara ilu lo fẹ mi loye emi kọ rara iwa ọwọ mi lo gbende ibẹ o emi kọ rara iṣẹ ọwọ mi lo gbende ibẹ emi kọ rara ẹjẹ aṣerere. Mo ní ọmọ kan Dr. Adewale Kolapo Kareem AKK. Ọmọ tá à ń sọ yìí philanthropist ni òkè òkun ló ń gbé. Àwa là ń pùsì ẹ̀ pé kó wá contest nílé yóò wúlò fún wa nítorí pé ìwọ tó lójú àná báyìí tó ọba dórí àléfà àánú rẹ pọ̀ jù sí báyìí lọ. Ọmọ òde Ọ̀yọ́ ni Ìbàdàn ni a ti bí. Ìbàdàn lọ́yọ̀ọ́wáì ọ̀yọ́wáì ni agbo olé oníbùdó ní fọkọ nìbàdàn doctor ni o. Doctor ọmọwé gidi gan tó tún ní ọpọlọ àwọn tí ò lambition tó ṣe pé by accident wọn fi dé orí àléfà yẹn wọn máa ń wo aráàlú ṣe wọn máa ń lójú àná ju àwọn tó ṣe pé wọn nọ́ọ̀sì ambition láti lẹ̀ àwọn apadurize wọn tó wá débẹ̀ nítorí pé wọn ti calculate báwọn ṣe náwó táwọn bá dórí àléfà ètò wọn ràn fún mọ̀lẹ́bí wọn wọn ná 98% wọn wà mọ́ 2% wọn máa ń ná fẹ́yìn wọn máa pín fún yín sọ́nà mi ti yẹn yín ẹ̀jẹ̀ apadurize ọmọ yìí ẹ̀dàkun ó fẹ́ contest ni tó bá wọlé kò ní disappoint wa. Abúlé onífukodo. Oníbùdó. Oníbùdó. Nífọkọ. Abúlé onífukodo nífọkọ. Ibẹ̀dẹ̀ bí sọ. Lọ́tí bí. Bẹ́ẹ̀ gari ilé o. Baba, this is very sweet and very encouraging. Bó ti ẹ̀ jẹ́ wípé òyìnbó ní all animals are equal but some are equal than the others. I don't think that way. Kò rí bẹ́ẹ̀ gbogbo ẹ̀kọ́ o. Gbogbo ẹ̀kọ́ o. Ṣé ẹ rí ohun tó ń sọ fún Ambi ni pé irú kan náà ni wọn ọpọ yàtọ díẹ síra wọn agbẹpẹ lijura wa lọ ọpọlọ ga díẹ jamorin amòrin náà ga díẹ julẹ lọ. Alákọ̀wé ṣe gẹ́gẹ́ bí àfikún lọ́nà ti bàbá landlord ṣe gbẹ́mọ̀ pé flanger ni mi là ń yàn àmọ́ ẹni tí bàbá landlord fáwọn tán mi dárúkọ lè pa ìdírìtì wẹ̀ yìí orúkọ tẹ̀mí fáwọn mi tí mo ti gbọ́lá tó jẹ́ ìjẹ́ wípé àwọn lèmejì ọmọ àwórì ní ìlú Ọ̀yọ́ yìí wọn ò yẹ ẹni yẹn dáadáa wẹ̀ yìí ikú lè jẹ́kẹ́mi fáwọn kẹ́mi náà wọ́n máa gbọ̀yọ́ nìyẹn ẹ̀yàn pọ́n ọmọ nílẹ̀ lẹ́mẹ̀wàá àwọn kẹ́mi mi nílẹ̀ kẹ́mi talẹ̀ àmọ́ láti gbà táwọn ìran àwọn orí ìwàlámi wà lọ́yọ̀ọ́ níbi tó ti ń gbé bí ṣẹ́gbọ́n ìròyìn tí wọ́n ròyìn nípa AKK ìròyìn tó dáwọ̀ yìí ni ẹ jẹ́ ká sowó papọ̀ láti pi lẹ́yìn. Ọmọ ìlú bo ni yín. Àwọn ìlú mi wà. Kí ti gbé o. Mi ò ṣàwọn ọpọlọ tí ọ̀sán mo ti gbọ ẹgbẹ́ agbótikú yòrì. Ṣé lọ́yọ̀ yìí? Ọ̀yọ́ kọ̀ ifọ̀ ni. Ṣé ẹ lè mọ̀ wé o? Ọmọ ọmọ bá yín ṣèwé náà ni. Ṣé ti ọmọ gbogbo ọ̀tí bàbá sọ bẹ́ẹ̀ látàárọ̀? Ẹ sáà fẹ́ máa ṣe give and take. Mo mọ bí ke ṣùgbọ́n AKK yìí èmi náà á gbé ní wọ́n gbà tó ti mọ bí ke odò tó ti bá AKK náà ni.